ẹ má fọ̀rẹ́ mi bá mi wí o. Ikú ò gbọdọ̀ pa fún mi. Ẹ má fi Sàmánì bá mi wí o. Ikú ò gbọdọ̀ pa Yíkí o. Happy birthday to you o. Sàmánì Àyíkí o. Happy birthday to Folly Boy Sàmánì o. Àyíjáde o. Ọmọládé rájọ ọmọ olóyè lóyè lọ ní kún kèsì ọmọ mọ́gàjí o. Mo ní ló bá wá ẹ̀gbọ́n mi kó balẹ̀ jẹ́jẹ́ o. Kó dá ọmọ ẹja lóhùn. Tó bá wá pàjùbà kó bá yá pa òjẹ́ kó bí àjọmọ ẹyẹ. Ayé o, ayé tẹ bá ń lò ó. Ẹ̀dọ́ lọlé olówó. Tẹ́ bá ń ṣe kàrẹ́ ìṣọmọ oníkàníkà. Àmọ́ tẹ́ bá délé Àyíkí mi o. Ọmọ ìyá mi ni ọ̀rẹ́ mi ni ẹ sì bá ń fọwọ́ kókó wọ́gi. Ẹ má máa jẹ ìmọ̀lẹ̀ owó kù láìláì Àyíjáde o. Mo ní gíga gíga là ń bọ́jọ́. Gíga gíga là ń gbóhùn. Lágbára Ọlọ́run ọba àmàkálẹ̀ ayé o. Ní wálẹ̀ lágbára Ọlọ́run ọba ògo rẹ̀ tó ń tọ̀hún ni wọ́n kú láíláí. Àyíkí kọjá nù gbòmò lọ́dẹ mo lẹ́rọ̀ kí ló pa olóhùn pẹ̀rọ òkété. Lẹ́ni tí ò lékún lọ́dún kí ikú yọ òkété káwọn yọ òkété. Ikú tí ó bá pa kó lọ pa wọn ọ̀tá rẹ̀, àrùn tí ó ṣe kó lọ bá ọ̀tá rẹ̀ ṣe. Ẹni bá wá ní kó máa ṣe àmọ́dún lé ayé. Àyíjáde o, àní àti ìjẹ́ táyà mọ́tò. Tí ìjẹ́ bàtà ní ojúlówó rẹ̀ lágbára Ọlọ́run bá ọ́. Jẹ́ ń jẹ́ délú bàbá rẹ̀ lẹ́ni tí ó lékún lọ́dún. Àyíkí o, ìwọ lọmọ ọmọ mọ́gàjí o. Ilé pàgò yìí ní ṣe ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọjọ́ owó dé o. Ọjọ́ owó dé ní ṣe lu bàbá àtìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ jẹ́mọ̀jẹ́ láìkú lárúgbó. Ọmọ ẹrù ya bara funfun. Ọmọ gbogbo náà bí táyà ìkàtà. Àyíkí o, èmi àrè ìwà rè. Àrè lórúkọ ọ̀jẹ́ ká o. Títí tó fi dé lòun màmá rẹ̀ tó bí ọlọ́mọ. Àyíkí o, ìwọ lọmọ àrípágídà sọ́gídé èèyàn. Ṣèbí ogun táwọn bàbá rẹ̀ ṣe fún Aláàfin lọ́jọ́ sí. Lóbi pé lárípágídà sọ́gídé èèyàn. Ìyá Olúgbọ́n yóò gbọ́dọ̀ máa wọ Arẹ́sà yóò gbọ́dọ̀ mọ̀rọ̀. Àyíjáde o, ìyá Oníkòyí yóò gbọ́dọ̀ máa wé gúngún. Ìyá Alágbàyí ló mọ̀rọ̀ tó máa gàn nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.